Ni December 4, 2024. Mo fe ko wa ni aseje merin ti o yoranti. Aseje merin yi ise owo ni merin ni se ti a ma n fi obi abata oloju merin je. Mo salaye fun wa ninu video wa wipe ta ba ja la obi abata oloju merin a ri meji to ma wa straight by o be le se straight e be lo to lo sale ti o leka e ri pe ko leka rara a wa ri meji to ma da bi po fe leka ni sale bayi be la se nda obi abata la se nda ako meji abo meji to ma wa ninu obi abata mo to ba je bi pe abata loju meta ni abo meji lo ma wa nibe ako eyo kan ki wa ni a fe salaye fun wa lori aseje merin ti mo fe ko wa yi iwo okunrin aseje leyi aseje ta ma fin ri owo ni gbogbo ona ba mi wa obi abata oloju merin obi abata oloju merin yi ba mi la eyo kan na ni o yo yi to jako iwo okunrin meji iwo obirin meji to jabo be lo ma yo ba mi lo ri yi ti o lo yen ti o kin se ti eyan ba mi lo ri meji to ku yen ba mi ri mole lo meji yen pele wi o misi misi pelebe iyen ewe to nso oju ologbo iyen cat eyes yen lewe yen ti o niye to je tutu ba mi lo mo obi iwo obirin to yo meji ti e iwo okunrin to yo meji ti eyan na ba mi lo mo ba mi fi se erun ede ti a ge si yonka okunrin abi yonka obirin ti a mo si mesan abi meje lepo ni yo ati ni magi a ma je ki yan tete ra anugba ni gbogbo ona bako na aseje eleyi aseje osu owo ti yan ma fin ri owo ni idi ise ti yan ba nse gangan iwo to ba nise to mo wi pe ise ele je ko ri owo gidi iwo ni ko ba mi lo eleyi obi abata oloju merin yin bako na ni wa ba mi wa iye to je funfun wa ba mi wa 16 o ba ajokunrin o ba ajobirin obi abata yin a je funfun a je white ko ni je red a je white ko ni je red bi ro eleyi a je bi yellow ehn afe da bi color background ten wo yi mo la n pe ni white ba mi wa 16 o ba ajokunrin o ba ajobirin ba mi lo to ba ti lo si powder o mo ko ma tutu obini bo se tutu yen na ni wa se ba mi lo wa alubose ilewe ni tutu be yen ni wa ba mi lo ohun na wa ba mi da mejeje papo ni tutu wa ru papo wa ba mi sa o ni sa sinu nu wa sa sinu ile wa lo ba mi wa ori oka to lase lenu to gbe to ti gbe dada to lase lenu ba mi wa meje to ba jobirin to ba jokunrin ba mi wa mesan ba mi lo yen na si powder loto ma da powder mejeje papo ba mi lo sike ototo to ba ti sa yen ninu ile to ti gbe ba mi ri powder ko se dada wa wa lo mejeje soto o ni da papo o nijo to ba ti fe pe se aseje odidi ediye la ma fi nje laseje ediye akuko iwo okunrin iwo obirin ediye abo to wa je funfun ojo alamisi ohun la ma fi nje laseje to ba ti se wa ti se di yen o le ge sun ka to ba won e boya 16 abi yon ka to ba won e o wa bu powder yen die ti to bi atalubose lewe yen ba mu die sori na sori ediye yen o mo ko ni se o fe saseje ni o ti kedi yen sori na o ti san o ti ko sori na ninu pot abi nu sasun gege bi run ko bayi powder o bi yen ohun ni wa koko bu sori e leyin e ni wa wa bu ni wa wa mu powder ori oka to lo yen ohun ni wa ba mi bu si lese kese to n bu si yen ni wa ma so wipe nbi toka ba joko si bayi ibe lo n je lo ti ma wa n ba o ibi temi lagbajo mo lagbaja ba wa ni ki ounje mi ni ki se mi atola atowo mi ko ma wa ba mi nidi ise ti mo n se yi o wa ba mi bu powder yen si to ba fe gbo fe be se ni wa be da ni yen si be wa se lepo niyo lojo thursday to ba ti wa dale thursday yen to mo ko jade mo rara rara wa wa ba mi ro aso funfun ni ale yen wa ba mi sadua si aseje yi o ni woso kankan ju aso funfun to ro yen lo wa ba mi ja aseje yen wa gbe isasun yen toju o ni fo isasun yin leyin ojo meta ni wa to fo isasun yin iyen to n jasi pe to ba ja aseje yi nijo thursday lale o di ojo sunday ko to lanfani ati fo ase isasun aseje yen to ba fosun o le fi je aseje mi o le ma ja aseje yi lẹẹkan lọsẹ abi meji lọsẹ depending on ti won na ba se bo ba se be lara mu si ko lata ko ni kankan ju bo mo se so yen lo ju ko fi magi ko fi yo si ma fata si o obi atalubose ilewe atori oka to lo yen nikan na ni o le je
ni igba to ba hun e amo ri daju pe wo nikan lo nje die die titi to ma fi lebu mejeji yen ton so mo po lo nka olorun ajuma ba wa lara mu ba ko na gbogbo iwo ti omo ba dimo to fe ki ona ko si fun e ni gbogbo ona ko na ko la fun e ni gbogbo ona ti ori pona yen di patapata obinrin jo ba mi wa obi abata oloju merin ba mi wa meje wo okunrin ba mi wa abata oloju merin ba mi wa meson to ba ti dele ba mi bora si oho omo luabi eni kolo to ba hun kan obi yen je ba mi ko obi dani ko ba mi daniyan on to ba fe se lasina to da tona ba di patapata o ti sadua si tan ba mi mu marun iwo okunrin ba mi mu marun ninu obi meson yi ba mi ko segbe kan aku merin iwo obirin ba mi mu marun ninu obi meje yi aku meji manu to yo te mejeji jo yo yen e jo fe lo junu abi ke lo ri mole abi ke lo da sinu gbo abi ke ma ri mo ni o yi to ku ti e yo jade to ku merin ati to ku meji ohun ni okun ni fe lu merin obirin fe lu meji merin yi ohun ni wa ba mi ko si egbe kan ti wa ba mi wa ewe ewuro ojo e yo kan orogbo orogbo kan na e yo kan to tobi dada ba mi lo ewe ewuro ojo yi ati orogbo yi ba mi lo mejeji papo to ba ti lo papo ton ba mi wa odidi eye etu odidi eye etu odidi eye etu ba mi sayan e ba se man sayan ko ge si meje abi ko ge si meson fun okunrin ewe ewuro ojo eyo kan to lo yi ati orogbo eyo kan to lo yi ohun lo ma lo yi re 16 atata ajo 16 mo lo ma fi se aseje eye etu yen do ba ti saseje ye tun yen ton lepo ni yo ni magi fi gbogbo ese ko jina to ba ti jina ton wa ba mi mu gbogbo egungun e ma fo egungun eye tun yen ori atese o sinbe wa da enu ni o ma fo egungun eye tun yen ohun lo wa ba mi ko sinu nkan to fi je yen isasun to fi je yen obi merin to ku lodo okunrin yen wa ba mi tun adua se se pada ni owo omo oluabi again wa ba mi da si ori ase ori egungun yen o ni fo wa da sori ebe iwo bi ninu ase ti ebe obi meji ti e to ku wa da sori egungun yen wa ba mi sadua si wa ba mi fi epo si ori e ni ale patapata wa ba mi gbe egungun yen lo si orita to ba je ton le ni keyan be gbe lo ko ni mini amo orita lo ma gbe lo a se je to fe je nbe gangan eye etu orogba ati ewuro ojo eyo kan o lata oniyere ko fi gbogbo esi ko se ko jina dada n to fe je niyan obi yen o je o fe fi obi yen sori egungun yen lati fi gbe ipese pelu epo ni lale si ojo ti a le je obirin a je ti e ba gege ba se so yi okunrin a je ti e gege bi a se so yi fun asina to daju wa gba ase je to jasi bi pe ko sin ti a le fi ran ko sin ti a kin fi ase je yin ran amo kan to wa n bi ase je ni bi pe o n se ogun asiri ni ki lo fe ba mi wa iwo fura re na ni ko ba mi bu mi jade ni aro kutukutu ko to soro seda olohun kankan ko ba mi sadura si ro mi yen sinu ki bi bottle water ko ba mi gbe toju fun ojo meje to ba jobirin to ba jokun ni ba mi gbe toju fun ojo meson leyin ojo meson yi ba mi lo ra n to ba hun e to mo to le je ko ba je pa anything to mo to le je ko ba je pa tutu to mo ko le fun mi yen se to le je ko ba je yin ko ba je ndomi ko ba mi fi se ko ba mi fi mi ko ba mi fi se nkan yen ma wa wo so wa ri n to fe se yin o ni ni magi ko ni ni yo ko ni lepo ko ni lata ko ni ni nkankan ko ni ni nkankan rara rara to ba ti wa se ton be ba mi gbe aseje yen complete be ba mi je aseje ni ma pe tori pe anything lo le fi je to ba wa je ton n to fi se yen ko ba je pot ko ba je sasun o gbodo lumo eda olohun ko won de gbodo lumo ti bi la ma fi fon fere wa lo ba mi junu abi ko baje abi ko ri mole gbogbo se mere rin yi e ma je ka fi sere olohun a je ki o ma ba wa lara mu o gba wa ti a ba fe kan si mi number mi na ni an wo ni oju screen ni wa yi olohun a je ki o ma ba wa lara mu December 4 na se le ni e ma gbagbe ba se la ma ma daruko ojo ati date ti a fi n se awon video wa fun wa re lati je pe ko ba le janfani fun wa lati tete ma le alaye ni ori e ese.